ile baba ta bi mi mi o won ti pe ani kokoro ta fi ntile ko sugbon ti baje o le ndajo o wa ni kilo fa mu pon eru e wo ni atile ni e ti wo ni e so pe awon agba agba lo da luru ori odo lo ti baje o nitori awon ton gba joba ti won para won ninu ise ologun ologun odun wa nu won ologun odun wa nu won awon na ti wa debi ta wa yi ko to de kon wa dagbe se ninu ise won a tun wa fe gbe le mo ologun ba wo lukan bo baba be je won ni lo a kole won kono a de e ko mo gini every conceivable moving object is gone. Gbagbe ase na won gbon tagi ti won jo logun ti won dara be lo ni baje wa laarin won awon oselu wa o nsoselu ojelu ni won ka ni pe logun ti e ba gbogbo ege latodun 1999 to ti dowo oselu nko amo yi pe opolopo oselu na won gbe aso ti ologun le won a gbe agbadawo so e o mo boya logun ni won e mo boya oniselu ni won o ti baje aso bomo ye wa mo omo ye tirin ho woja afita ba wa ki ni o wa wa bi atungun ki obe wa di atunse ka tete pariwo si da pon to lagbara ju wa lorun wa lowo tori oju awo wa ko kalumo inu ile mi mo wa kan to pe mi nigba ti mo bere egbe omo Save Nigeria group ki Nigeria ma baje ni o mo Jonathan ri o mo Yaraduwa ri iran lolorun fi fun mi ke to dipeni to nbo sita lati bẹ̀rẹ̀ sí wa máa rìn kiri àárín ìgboro ẹ má jẹ́ ó bàjẹ́ ẹ má jẹ́ ó dàrú àwọn Professor Wole Soyinka wọn darapọ̀ mọ́ wa àwọn ọ̀gágun General Ani Akinrinade àtàwọn èèyàn jankanjankan nílẹ̀ Yorùbá nílẹ̀ òkè ọya gbogbo wọn dàpọ̀ mọ́ wa kí ló gbé wa jáde ẹ má jẹ́ ó bàjẹ́ ẹ jẹ́ ká wá wọn tó dáa jù lọ lókè ọya ẹ jẹ́ ká wá wọn tó dáa jù lọ ní ìsàlẹ̀ ń bí ẹ jẹ́ ká jọ fìmọ̀ lúmọ̀ ká fikùn lukùn bó ṣe máa dà iṣẹ́ tí mò ń ṣe nìyẹn ní Buhari fúnrara ẹ̀ ti di ẹni tó rí mi lákọ̀ọ́kọ́ ìgbà ọkùnrin yìí rèé òun ló ń rìn kiri lórí títì yìí pé kí ìlú yìí lè dá ó dẹ̀ lẹ́ni lẹ́yìn ẹni láti ṣe é pè mọ́ra àwa náà fẹ́ rí wípé kí ni ètò ẹ lórí Nàìjíríà tó ra léèyàn lẹ́yìn adẹ̀fẹ́ àfẹ́ jẹ́ kí wọ́n wọnú gbó lọ bá a ṣe pàdé nílùú Kaduna nìyẹn mo ti ní lọ́kàn pé màá ṣe gbá gudugudu méje yàyà mẹ́fà fún ìlú orílẹ̀-èdè Nàìjíríà ṣùgbọ́n ìgbà tí awolowo ti wọlé lẹ́ẹ̀kínní tí ò wọlé lẹ́ẹ̀kejì táwọn kan dẹ̀ ti sọ pé ẹni tó dá ò ní wọlé ẹjọ́ máa bára yín yí lọ ọlọ́run ti pè mí síṣẹ́ tèmi tí mò ń ṣe a rí parí gbogbo ọ̀rọ̀ yìí ni wípé ẹni tó jẹ́ ọ̀gágun tó ti jagun rí gbogbo ayé lónìí lọ́kàn wípé tó bá ti débẹ̀ ńṣe ni gbogbo àwọn oníṣẹ́ ibi wọ̀nyí wọ́n á wọnú gbó lọ wọ́n á panú mọ́ kàkà kó wá sàn lára àyà àjẹ́ ó wá fi ọmọ ẹ̀gbóbìnrin ẹyẹ wá ń yí lọ ẹyẹ gbogbo ẹ̀ wá dojúrú ó dọ̀nà ro ìlú ìwádìí jágbajágba tẹ̀yàn ò lè sunkún pajúdé mọ́ ó burú jáì ṣùgbọ́n ọlọ́run ò sun o àwọn ọ̀rẹ́ mi kan tán súnmọ́ mi wọ́n máa ń fi àbùkù kàn mí ká bá ń sọ̀rọ̀ wọ́n á ní ìwọ ló wọ débí ìwọ ló gbé débí mo ní ẹ jẹ́ kí ìyá mi sùn lọ́rùn torí 2011 ni mo bá jáde wọn ò sọ pé mi ò ń rí mọ́ ó sì jẹ́ ẹni tí mò ń fẹ́ rí tí màá lọ bá sọ̀rọ̀ ṣe báyìí á dẹ̀ gbọ́ gbogbo ẹ̀ ṣùgbọ́n dábàá ti kúrò ńbẹ̀ àní rí nǹkan kan nígbà tó yá ilé làpò tí ń jókòó dèdí èmi náà jókòó sílé mi àmọ́ nǹkan tí ò jẹ́ kí wàá máa ronú àti bọ́kàn jẹ́ ju wípé kí n ráyè gbàdúrà pé kọ́ lọ́hún ṣàánú kò ju wípé wòlíì Samuel ọlọ́run ló ní kó lọ fòrò àmì òróró yan sọ́ọ̀lù Samuel kan ló lo bá sọ́ọ̀lù ọlọ́run ló sọ fún wòlíì Samuel pé lọ mọ òun ni máa fi ṣolórí nígbà tí Samuel dẹ̀ kọjá ayé ẹ̀ ẹni tó nípò ó gbà lọ́wọ́ ẹ̀ bàtà tó bá ń ró lákọlákọ ó fẹ́ ya ni o kò sẹ́ni tó gbégbé tó rẹ́yìn ayé rí ó dàbí ẹni pé ìjọba yìí wọ́n ti gbẹ́rù wọn kọjá orí olúwa má jẹ́ ìpàkọ́ nílẹ̀ ó tán àdúrà lókù tá à ń gbà fún ọ kó ló wá ó ṣàánú fún wa. Èmi àti Sunday Igbòho àti ìrìnàlẹ́ kan báyìí rí àkókò tó yẹ kó wá rí mi nìyẹn kò dẹ̀ ráyè wa ṣùgbọ́n ti rí àwọn èèyàn
jankan jankan le yoba mi o ti roba o ti rijoye sheri ajo je odun beni kan oni ati wi pe ki je ti baba atomo ko ma laala to ba je pe gbogbo etu o ba kaluku nri je kaluku nri se kaluku nri mu awon omo wa odi eni ti won gbe pa awon agbe wa odi eni ti o le roko mo ese ni beere nkan ti Sunday gbowo n beere kakoko ito de mo mo daju wi pe ti baba yi pada si rere tawon to wa lokere pe a ba se n ri po ma ri ikan lo n ri yi o ekun abo to n ju yi fe ja o ko de gbodo ja tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe ìpadà rere gbogbo wọn náà sọ wípé àwọn àgbààgbà yorùbá pè wọ́n torí gbogbo àwọn àgbààgbà yẹn ò tí ì sọ wípé kan bọ́ síta pé Oduduwa Republic ni. Nígbà tá a bí mi wọ́n lé rìn wọ́n fìdí ìwọ́ ni títí mo fi pọ́ ọmọ ọdún mẹ́ta mú orin wọ́n fìdí ìwọ́ báyìí ìyá mi ò fi mí lẹ̀ kò rọ mí pa. Kò fi mí lẹ lọ bọkùnrin míì ó dúró sínú ilé bàbá mi ó sì dúró tì mí tí mo fi dání ṣe tàgàtàgà tí mo rìn tí n bá ronú dínlẹ ọlọrun tí ò jẹ kí ìyá tèmi fi mí lẹ gba bò mí lọ a ní forílẹèdè yìí lẹ nígbà táwọn ọmọ mi lọ kàwé lókè òkun wọn lọ amẹríkà wọn lọ lọ èbó kan tó lọ láti kọ́ bọ̀wé. Oṣù kan tẹ bá ti gbàfẹ ẹyẹ lọ́hùn tẹ ṣe tán ẹ ń bọ̀ lé torí lé làbọ̀ sí mi oko bàbá tún lu wa ṣe tá à ń sá lọ lu ẹlòmíì àwọn tó tún tí wọ́n ṣe là ń lọ báyẹn irú èèyàn wo lẹ máa jẹ́ lóhùn ṣe bí citizen náà lẹ máa jẹ́ lọ́hùn ẹ̀ ní jẹ́ a citizen ẹ̀jẹ̀ á fi ọkàn balẹ̀ ká wá bá ṣe máa tún ṣe àwọn òṣèlú yìí ò pọ̀ tó wà ẹnu wa ni òjì ìkó ìjọ tẹnu bá kò pẹrẹ ó tàn á kúrò nugbó ajá náà ohun tí ó pa náà ọrọ yìí ò ju pé ká tún nàìjíríà tó lọ tá a bá tún tò táwọn tó wà lókè ò bá fà á kékọrí pé kò sọnà ńbẹ torí mo rí wọn tán jáde yẹlẹyẹlẹ láàní lọnà yìí tí wọn ní wọn fẹẹ ṣe nǹkan kan bí kan wá ṣàmẹ́ńmẹ́ǹt bí kan ṣàmẹ́ńmẹ́ǹt ọ̀hún mo pẹ̀lú tọ́ńfààbù 2014. Olúwa jẹ́ kémi àtàwọn kan náà ṣe gudugudu méje àti ẹ̀yà mẹ́fà ń bẹ́ ẹ̀. Ó ní mẹ́mọ̀ fúnra ara mi by the grace of God tí mo gba ọ̀rẹ́ ọ̀fẹ́ ọlọ́run tí mo gbélẹ̀ síbẹ̀ tí gbogbo wọn gbà wọlé. Bàtà tó bá ń ro lákọlákọ ó fẹ́ ìyá ni. Ọba tó bẹ̀ jẹ tìlú tòrò olóko ọba tó jẹ tìlú fọ́ olóko ṣùgbọ́n o Nàìjíríà yìí Olúwa jẹ́ kó tún ṣeéṣe á tún ṣe ní. Bàbá tún ṣe ó wúlò fún wa ju wípé ká wá padà lọ ṣùgbọ́n a gbọ́dọ̀ padà síbi dáa tí ń bọ̀ tíwájú ò bá ṣe é lọ ẹ̀yin a ṣe padà sí ó létò tá a jọ àwọn bàbá wa nílẹ̀ òkè ọya ní tilẹ̀ àwọn ibo tá a jọ fẹnu sí pé bá a ṣe máa ṣèlú ire káwọn ológun tó dé kan tó fìbọn fọ ẹnìkan ló dìde ní May 24, 1966 kó ní kò sí federation mọ́ òun làwọn àánú ẹ̀ yìí. Ó dẹ̀ bá tí wọ́n mú torí nínú ètò ológun òbẹ́rì lásọdá ní ọ̀gá ló ń pàṣẹ ṣùgbọ́n láti tòlú kò ṣeé ṣe bẹ́ẹ̀ ọlọ́mọ atọ́mú ìyá ẹ̀gbẹ́ jíwájú ò bá ṣe lọ ẹ̀yìn àfọ̀ ṣùgbọ́n àwọn èmi ní ìgbòho èmi ní àwọn ipob tán bá rí pé nǹkan bẹ̀rẹ̀ sí tò lọ́nà tó dáa àwọn náà kó gbá wọlé pé ẹ wá má jẹ́ àṣàṣe.